well. Discharge by the State Security Service, the National Intelligence Agency, the Defense Intelligence Agency, the National Center for the Control of Small Arms and Light Weapons, the National Counterterrorism. Labisi edujobi lo pede lowo lori eto wa besi ologe show lori MITV UHF 43 ati DSTV channel 255 eto teti wo nipa awon odi ariya lorisirisi bi igbeyawo ojo ibi isomo loruko ajodun ifilole esiku agba awon ipolowo oja lorisirisi na ogbeyin o ago mejo abo si mesan ale ni gbogbo ojo isimi le ma ba omo yin pade lawon odi ariya ti ile yi atoke okun lorisirisi lori MITV fun ipolowo oja yin e pe sori 0803 329 1869 ati 0812 158 4400 tabi sori email wa bcologe@yahoo.com bo si je lori website wa www.bcologeshow.com bcologe lo pede lori television.